ẹ̀làbọ́rú, ẹ̀làbọ́yè, ẹ̀làbọ́ ṣíṣẹ, ogbó àtọ́. Odù Fátí Abébí bá wa sọ̀rọ̀ ní ọjọ́ tòní, lọ ń pè ní òtúrá lọ́wọ́ ọ̀tún, ọmọ òtúrá lọ́wọ́ òsì. Tọ́mọ Báláwo pè é pọ̀ tọ́ pè ní òtúrá méjì. Kí ni Ifá bá wa sọ? Ifá sọ fún olú ìbéèrè yìí àbẹni tí odù yíyọ sí, Ifá ní ipò kípò tí ó rọ́wà. Kó má fi jẹun èèyàn níyà, agbára yóò wù tó kó bá ní. Kó má fi jẹun èèyàn níyà, kó má fi rọ̀ ìlàrun ẹ̀là kejì jẹ. Kó má sọ fún òun nígbà tí wọn sọ ká ní pẹ nìyí tó dá pàdé náà ni àwọn èèyàn fi ọwọ agbára gẹjẹ àbí tó fi ń jẹ níyà. Ifá ní pé lọ rí lóògùn kankan tọba rúkọ tó kọ fún ọkùnrin kankan fún ìgbé ṣù. Ifá ní pé òun ló mọ ìlú wọn bá ṣe ìgbéléèdè màlá bá ṣe ègùn wọn gbè níjà. Ẹ̀yin ọ̀rọ̀ gbogbo ọ̀nà tí mo fi jẹ́ ọ̀gbọ́n mi láti ibi ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà wọn méjèèjì ni ògbẹ́rù dájà. Àlùkandì ni wọ́n lè wá fún ẹwé elédùnmarè agọ̀tún ọba tẹ́nílẹ́gẹ́lẹ́gẹ́ fokísà gbèjì omi. Ìyá ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé ẹ̀bọ̀n wọn ni ó wá ṣe. Ṣé àlùkandì ni elédùnmarè tí wọ́n níṣẹ́ káàkiri. Ó ń jẹ́ṣẹ́ náà lájẹ yé. Ó wá di àyọ̀fẹ́, ó di ààyò ní òde ọ̀run. Ó tó àsìkò tó fẹ́ ránṣẹ́ wá sí ilé ayé. Gbogbo owó mọ̀lẹ́ tó kù ní àlùkandì nìkan wọn. Nítorí kò mú ló mọ̀ ọ́ jẹ́ ọba àwọn àlùkandì wa ní ayé. Àlùkandì tọrọ agbára kí gbogbo nǹkan tó ń bá rò kó kó máa ṣe ọ́ sì fún. Òde ilé ayé tó bẹ̀rẹ̀ sí ní sayé rúdurùdu. Ó bẹ̀rẹ̀ sí ní pa ọmọ aráyé lọ. Tó bá yọ sọ́jà á bẹ̀rẹ̀ sí ní kọrin èmi àlùkandì, èmi àlùkandì. Ẹni tó bá wù mí ni wọ́n pa àlùkandì ọlọ́run á pàwọn èèyàn lọ. Ó tó gẹ́gẹ́ ní àwọn àgbààgbà àdúgbò lọ dáfá àwọn lè ṣẹ́gun ẹni yìí. Àwọn Babaláwo ní pé ẹni yìí jíṣẹ́ tí elédùnmarè òun ni. Ó ń gbèjà elédùnmarè ni elédùnmarè ò ṣe ń gbèjà. Wọ́n ní kọ́ máa wáyé kọ́ gbogbo ọkọ̀ olóògbé kankan ọ́ gbogbo tán ní kọ́lọ́ fàkókọ́ bẹ ṣù. Ọba òkọ́ bẹ ṣù. Èṣù bá lọ sí elédùnmarè. Àlùkandì tó wọ́n wá sí ilé ayé yìí ó ń balẹ̀ ayé jẹ ni. Elédùnmarè bá ní àwọn olúmọ̀lẹ́ iye ẹgbẹ́ lọ wò. Àwọn olúmọ̀lẹ́ bá wá sí ilé ayé ọba nípa àlùkandì lóòótọ́ ló ń balẹ̀ jẹ ni. Elédùnmarè kọ̀ọ̀kan ti ọgbẹ́ alọ́wọ́ tòun ló kọrin ìmí àlùkandì èmi àlùkandì ẹni tó bá wù mí ni wọ́n pa àlùkandì ọlọ́run ẹ̀ bá láti sọ pé ìwà àlùkandì ṣé wọ́n èébì ẹ̀rọ ọlọ́run ni àlùkandì ọlọ́run ẹ̀ bá mu ọ̀dẹ̀ ọ̀dẹ̀ apàdà tó di ọ̀run ọba nípa àlùkandì kò lè wà ní ayémọ́dọ̀ ní agbára tó fún ọba àgbà lọ́wọ́ ẹ̀. Ó ní ìgbọ̀wọ́ méjèèjì ni nítìlẹ̀ ọ̀run bọ̀ báyìí ẹ̀bùn wọn ni ó ṣe èmi àlùkandì èmi àlùkandì ẹni tó bá wùn mí ni wọ́n pa àlùkandì ó ní ìwà àlùkandì ìwà àlùkandì ṣé wọ́n ebi ẹ̀rọ ọlọ́run ni àlùkandì ọlọ́run ìbàdàn sọ́nbẹ̀ ìbàdàn bẹ̀rẹ̀ àtàbà ní ká má sílò ẹ̀làbọ́rú ẹ̀làbọ́ ẹ̀làbọ́ ṣíṣẹ́.